balógun wo là ní o kó pàdánù lórí ṣáká yẹ ayé alẹ́ o. èyí yẹ tàbí ò yẹ o. èyí yẹ tàbí ò yẹ. owó olúgbogbo jíire lóògbó ilé o. bó wà rẹ̀zà kó jíire ní ìsàlẹ̀ odò. àní bí Francis Ọlájẹyìndé lómi tútù akitì ọmọ balógun bá ti jí ìdè abúṣebúṣe àbọ̀dún rẹ̀ ti dé o. ọkọ Mercy Làbákẹ́ o. ogún ọdún òsìkú yẹ̀dú ọdọọdún ní sápẹ́rúwé ọdọọdún lèrú wàwà bàbá kò fowó rọ lásìkò pẹ́sítà ọdọọdún ní pèrè wáṣí máwọ̀ tuntun ọdọọdún lẹ́mọ̀ọ́mọ́ bá yẹyọ onírere Ọlásẹ̀yìndé bàbá Abímbọ́lá Bridget Awosika orógbó lónìí òmàgbó bàbá Tolúlọpẹ́ Cosmas Akitì o. òbí ní òbí kú ó ní òbí àdùn sọnù bàbá ẹ̀dílé ọlá ẹ̀rí ẹ̀ta adéàlà oníròǹgbè sọnù bí oṣolú bí ọmọ ilé rẹ̀ ò ní dàrú o àtẹ́lẹwọ́ rẹ̀ ò ní dà tẹ́lẹsẹ̀ bàbá Fẹ́mi Vincent Ọládàpọ̀ ìbànújẹ́ oníwọlé tó yí wá bàbá Andrew Àbáyọ̀mí bàbá Kíkẹ́ lọ́mọ Caroline ẹ ò ní dèrò ẹ̀yìn ẹ ò ní dádì sùn ẹ ní dádì kẹtọ́lá ọlọ́run ọba mi àtayẹrẹ òbí àgógó ìgbà ọdún kan ni o. omi tútù Akitì ọmọ balógun ìgbà ọjọ́ kan ni àṣírí yìí ò ní tú ọmọ lọ́jọ́ ìbí òní o. àwọn ọmọ mọ́nì mákìyín ní kéde gbẹjọ Anjola Olúwa morohun fọlúwa ìkẹ́ Olúwa ó ní ẹ máa fọwọ́ pé wé máa fèrègì jóbi nínú àlàáfíà Ayọ̀mídé Mọ́yọ̀ Sọ́lúwa àti fèjì ṣàrà ní lókèlókè lẹ máa lọ ẹni dèrò ẹ̀yìn láì ó mọ balógun àdòdó ń dẹ́wà o. kò ṣe rí kò ṣe fẹ́ kù Ọlásẹ̀yìndé o ìwọ a máa jókòó máa jó o dúró tán ijó àṣà lò òsùn sílẹ̀ bàrà rẹ̀ lẹ́rù Francis Akitì o ìran bàbá rẹ̀ á máa wọ kẹ̀mbẹ̀rẹ̀ bíjà èèyàn tí ìjà ò kú ní bàbá rẹ̀ pè lọ́kùnrin balógun àwẹ̀ bí abẹ́rẹ́ o onígàgà tẹ̀ pamọ́ lójú o nílé Akitì ọmọ balógun ẹ̀yin àlùfọ́bà àlùfúnjòyè ẹ wá dúró lórí odò ẹ lùlù fọlọ́hún kó bá ní Èdùmàrè ìwọ lálùdù má ti ṣe o ọmọ Afọlábí àlùlù má ti ṣe àbúrò Bọ́láwá ọmọ balógun àlùlù má ti ṣe alágbàlá jẹyàjẹyà ọmọ arẹ́yìn jẹjẹ o Francis Ọláṣẹ̀dé o ìṣèbó ló jàjámọ́ o ọ̀jájá làwọn máa gbé ọ̀bọ̀ bá dọ̀la wá ìjàmọ̀ àmàgògò ìdẹ̀mú lómi tútù àjírí ọ̀gọ́lọ́ òṣì òdédé tani àṣejù ló bó ṣì wá ànáwó bí ẹlẹ́dà ọkùnrin ogun wọn aṣọdúnmọ́dún o Andrew Adémọ́lá Adéwùmí ní ìlú bíbí ẹrú ní pẹ̀lú ọmọ balógun entertainment ní Ẹdó fùfú wọ̀fà nípa wọ̀fà gbogbo ọmọ Akitì àti ọmọ Akínbóyè wá ní ó máa lékè ọ̀tá ilé wọ́n ní ó máa lékè ọ̀tá òde ire owó àlàáfíà ìgbéga ni ó máa ti ọlẹ́yìn nínú òde yìí tí ó wọ̀ bí. àtúmọ̀dọ́ ṣẹta ọmọ ògún mákì mo ṣe tán mo ń relé bàbá tó bí mi lọ́wọ́ ire o. Títí ayé ò ṣì wá.
wo ni o.